tí a fẹ́ bára wa sọ òun náà ni ọ̀rọ̀ nípa ẹran súná àwọn ìdájọ́ ẹ̀ àti àwọn májẹ̀mú ẹ̀ ẹran súná ta wí ẹran kan ni ta máa ń dú ta bá ti bímọ a máa dú ẹran yìí kí là ń fi ṣe a fi ń wá ìsúnmọ́ ọlọ́run ọba ọba àlékè ọlá láti máa fi dúpẹ́ fun lórí ìdẹ̀ra tó ṣe fún wa pẹ̀lú kí ni ọmọ tuntun tó fún wa ní tá à ń fẹ́ràn yìí ṣe nìyẹn a fi ń dúpẹ́ fọlọ́run a dẹ̀ fi ń wá ìsúnmọ́ ọlọ́run ọba ọba àlékè ọlá ni ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ tó jẹ́ àwọn àfáà wọ́n fi rinlẹ̀ pé dájúdájú ẹran tá à ń pa fún ẹran súná yìí súná ànábì wa mohammed ni súná tá a kàn ń pa ni pé kí ni kà á ṣe bákan náà ó sì wá ó jẹ́ gẹ́gẹ́ bí ànábì wa mohammed ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kó máa ba ó sọ báyìí wípé ọmọkùnrin tá a bá bi á pa ewúrẹ́ méjì fún a bá jẹ́jẹ́ pé ọmọ obìnrin la bí á ṣe kí ni á pa ewúrẹ́ ẹyọ kan ṣoṣo fún so a dẹ̀ ṣe ní májẹ̀mú níbi ewúrẹ́ tàbágùntàn àbí ọ̀dọ́ àgùntàn tá a bá fẹ́ pa bí àgùntàn kékeré ni àbí ewúrẹ́ ni tá a bá fẹ́ pa a ṣe ní májẹ̀mú gbogbo àwọn májẹ̀mú tó wà lára ẹran iléyá gbogbo májẹ̀mú tó wà lára ẹran iléyá òun náà la ṣe ní májẹ̀mú fún èyí tá a bá fẹ́ fi pa tá a fẹ́ fi pa súná ó jẹ́ ewúrẹ́ la fẹ́ pa ni ó jágùntàn ni ó dẹ̀ jágbò ni èyí ò kalẹ̀ fẹ́ pa ńbẹ̀ májẹ̀mú yẹn gbọ́dọ̀ pè sí lára èyí tó bá jẹ́ ọ̀dọ́ àgùntàn àbí ewúrẹ́ ó gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ pé oṣù mẹ́fà tàbí kó jù bẹ́ẹ̀ lọ èyí tó bá dẹ̀ jẹ́ ewúrẹ́ ó gbọ́dọ̀ jẹ́ kí ni ó gbọ́dọ̀ pé ọdún kan gbáko tàbí kó ṣe kí ni kó jù bẹ́ẹ̀ lọ tá a bá ti wá pa ẹran yìí ìyẹn ẹran súná yìí a gbọ́dọ̀ ta a gbọ́dọ̀ ta ẹran yẹn a sì gbọ́dọ̀ ta awọ ẹ̀ náà a gbọ́dọ̀ ta nǹkan kan ńbẹ̀ a gbọ́dọ̀ ta nǹkan kan ńbẹ̀ gbogbo ohun tá a dẹ̀ máa ṣọ́ ká tó pa ẹran tá à ń wì ìyẹn ẹran súná yìí gbogbo àwọn àléébù tá a máa ṣọ́ lára ẹ̀ òun náà ni àléébù tá à ń ṣọ́ lára ẹran tá à ń pa fún ẹran iléyá a gbọ́dọ̀ pa ẹran tó dájú tó ṣe pé ní dídájú ẹ̀ ti wá hàn pé ojú eléyìí ti lọ bákan náà ẹran tó mọ̀kùn tó ní ké leg tó yẹ pé kíni yẹn ó fojú hàn pé ẹsẹ̀ eléyìí ó ti mọ̀kùn a gbọ́dọ̀ pa bákan náà ẹran tó ti rẹ̀ ẹ́ tó ti síìkì tó ti hàn pé ẹran yìí ò lálàáfíà a gbọ́dọ̀ pa bákan náà ẹran tó ti rù hẹ́hẹ́hẹ́ tó ti tínrín gan a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ pa ká fẹ́ fi ṣe ẹran súná àkókò wo la máa wá pa ẹran súná yìí tí ọmọ bá ti dáyé tá a ti bímọ tọmọ ti kúrò lára ìyá tó ti jáde lára ìyá tọmọ ti dúró ó ti lálàáfíà ká ṣe kí ni ká pa ẹran súná ẹ ó ti lálàáfíà a lè pa ṣùgbọ́n a lè pa ẹran súná ká tó bímọ tá a bá ti bímọ a lè pa ẹran súná nígbà tó bá ti bímọ sáyé tọmọ ti dáyé a lè pa ẹran ṣùgbọ́n èyí tá a fẹ́ tó jẹ́ ti súná òun náà ni pé kí ni ọjọ́ keje ìyẹn máa pa ẹran súná yẹn téèyàn ò tí ò bá ságbára àti pa níjọ́ keje tí ò ságbára tó ṣòro láti pa níjọ́ keje à á pa ní ìjọ́ kẹrìnlá tí ìjọ́ kẹrìnlá yẹn náà tí ò bá ságbára láti pa níjọ́ kẹrìnlá yẹn à á pa níjọ́ kọkànlélógún tó tó wá ti 21 days òun la máa ṣe kí ni la máa pa ẹran yẹn so ìjọ́ tó wá bí ọmọ yẹn a máa ṣì mọ́ àwọn ọjọ́ méjèèje yẹn a ní tó bá yẹ pòrò ni abímọ a ní ṣí òru mọ ọjọ́ tó máa tẹ̀lé ni a máa bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni láti máa bẹ̀rẹ̀ sí ní kà á ànábì wa mohammed kí ọlọ́run àti ọlọ́run kó máa ba ó ní gbogbo ọmọ tá a bá bí àti mu pẹ̀lú kí ni pẹ̀lú ẹran súná ẹ̀ ni tó yẹ pé wọ́n ní láti ṣe kí ni wọ́n gbà ti pa ẹran yẹn fún wọ́n pa fún wọ́n pa ẹran yẹn so ní ọjọ́ keje tí wọ́n bá pa ẹran yẹn níjọ́ keje wọ́n á ṣe kí ni wọ́n á sọ ní orúkọ wọ́n á sì ṣe kí ni wọ́n ó sì fà á orí ẹ̀ bákan náà ẹran súná tá a bá pa à á jẹ́ ń bẹ̀ à á dẹ̀ fi ṣe sàárà à á fi ṣe sádàkà káàkiri fáwọn èèyàn kò wá nínú súná àbí nínú kíní pé òdiwọ̀n báyìí ni a lè jẹ àbí òdiwọ̀n báyìí la lè fi ṣe sàárà àbí nkankan kò wá bó tilẹ̀ wù kó lè ṣe gbogbo ẹ̀ ló ṣe kí ni ó tọ́ jẹ́ńbẹ̀ kò dẹ̀ fi ṣe sàárà kò fi ṣe sádàkà káàkiri kan pin fáwọn èèyàn èèyàn jẹ́ lè ẹran yẹn tó bá mú yàn èèyàn lè pin káàkiri ní tútù tó bá dẹ̀ mú yàn èèyàn lè ṣe kí ni èèyàn lè ṣe kó ti ṣe tán kó ṣẹ̀ wá pin lẹ́yìn tó bá ṣe ṣùgbọ́n kéèyàn ṣe yẹn òun ló ṣe kí ni òun ló fi ń lọ́lá jù torí pé kí ni àlékún yẹn tó ṣe àlékún dáadáa ni èèyàn jẹ́ tó fi ń dúpẹ́ fọlọ́run ọba fún ìdẹ̀ra ọmọ tó ṣe ni.